àmọ́ ṣáájú ìgbà yẹn mo fẹ́ jẹ́ ó yé wa pé bóyá la mọ̀ pé nílẹ̀ kóòtù òjìrè yìí a ní àwọn ìlú kan tó jẹ́ pé láwọn ìlú yìí wọn kì í jẹ olúwawo méjì, olúwawo kan náà ni wọ́n ń jẹ. bọ́n bá máa jẹ olúwo láwọn ìlú kan nílẹ̀ kóòtù òjìrè ń bì yìí, olúwo kan ṣo ni wọ́n ń jẹ nílùú náà. lára ìlú bẹ́ẹ̀ òun náà ní ìbàrà, òun ní ìlú ìbàrà. ìlú ìbàrà wọn kì í jẹ olúwo méjì, olúwo fá òun náà ló máa ń dúró gẹ́gẹ́ bí olúwo ìlú nílùú ìbàrà. bẹ́ẹ̀ náà ló ṣe wà ní àwọn ìlú míì. ìdí nìyẹn tó fi jẹ́ pé bàbá wò ó ẹni tó jẹ́ olúwo Ifá ìlú Ìbàrà òun náà tún ní olúwo ìlú Ìbàrà. ìyẹn ni olóyè Adeleke Fagbemi Fagbenro Amusan tó jẹ́ olúwo ìlú Ìbàrà. bó ṣe wà láwọn ìlú kan náà nìyẹn. àwọn kan wà tó jẹ́ pé bọ́n bá jẹ́ olúwo Fá wọn á tún jẹ́ olúwo ìlú lọ́tọ̀, ṣùgbọ́n tí ìlú Ìbàrà ò rí bẹ́ẹ̀. àti àwọn ìlú kan ẹ já lọ wò tán ká mọ̀ tán dáadáa. ọ̀rọ̀ pìtàn pẹ̀lú Adédèjì Salami SKELEDI pírẹsẹ̀ntà. ọjọ́ ẹ̀rí jẹ́ ọjọ́ kẹrẹ gbèbí sùn ló pọ̀ ó pọ̀ jọjọ ayé lọ. kèrè mi kọ́ o iṣẹ́ ńlá ló ṣe. kèrè mi kọ́ sẹ́. kèrè mi kọ́ o iṣẹ́ ńlá ló ṣe. kéré o kékulé gbọ́n kú lọ sọ fún Tópó pé ọmọ Perry ti dé o káàdán ó lọ. ìyá ló ṣe jẹ́ pé irú àwọn ìlú bẹ́ẹ̀ tá a bá ti rí olúwo kan níbẹ̀ a gbọ́dọ̀ mọ̀ dájú ṣáká pé olúwo òun náà ni olúwo Fá, òun tún ni olúwo ìlú nírú àwọn ìlú bẹ́ẹ̀ bíi tìlú Ìbàrà. torí pé ìtàn ìlú kan òun náà la fẹ́ gbéyẹ̀wò lónìí. èdè nìyẹn tí mo ṣe yànnàná yẹn a máa gbìyànjú a máa yànnàná àwọn nǹkan kan lórí ètò ọ̀rọ̀ pìtàn yìí. orí ẹ̀ bẹ́ẹ̀ yẹn bá ń sọ nípa tìlú Ìbàrà, olúwo Adeleke Fagbemi Fagbenro Amusan òun náà lolúwo ìlú, òun tún lolúwo Fá ìyẹn nílùú Ìbàrà. ibo wọn là ń lọ SKELEDI oníbúrẹ́dì tó ń yọ bọ́tà. ó tún ti yá gbogbo ẹ̀yin àgbààgbà, àpẹẹrẹ ọmọ àtún ti yá. ọ̀rọ̀ pìtàn pẹ̀lú Adédèjì Salami SKELEDI pírẹsẹ̀ntà civilization yẹn ọ̀nà tádẹ́dá láàlẹ́ ni mò ń tọ̀ yìí tó ṣálá